Man shall not live by bread alone. Òun ló dífá fún ọmọ Ìjẹ̀bú tó gbéra nílé ẹ̀ láti lọ kọ́ oúnjẹ ní Anambra. Ẹ pàtẹ́wọ́ fún mi. Alase ni mí. Kí ni mo mú wálé ni o? Àwọn oúnjẹ tí àwọn Igbo, one of their best soup ni mo fẹ́ sè. Yes, ẹ̀yin Igbo fans mi, sit tight. Kẹ́ máa sọ bóyá mo gbà àbí mo gbà, and I'm very sure I'm always on point. Ṣé ká start? Ofensala. Ofensala soup tí gbogbo wa mọ̀ sí white soup. Òun ni mo mú wá fún yín lẹ́ni. Àwọn èròjà ẹ̀ wọn ò dẹ̀ pọ̀. Bá ṣe ń ṣe gan kíákíá ni. So ẹ̀yin ọmọ Yorùbá bíi tèmi báyìí, ẹ máa rí pé ilá alásèpọ̀ wa ó fẹ́ jọ báyìí sísì ẹ̀ ni o, but sit and relax. Màá mú yín through ẹ̀. Kí làwọn èròjà Ofensala ìyẹn white soup? Àwọn ni Uziza leaf. Àwọn míì máa ń lo utazi àbí Uziza, ọ̀kan lo méjèèjì pọ̀. But utazi yẹn ó máa ń korò torí ẹ̀ lèmi ò ṣe ń lò. Wọ́n tún ẹ̀ tẹ́ bá máa lò ní o, òní kẹ́ fi sí. That's that. This is blackfish. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Igbo mo ti mú ẹnu lẹ́ẹ̀kan. Kí ló ń porúkọ ẹja igangan? Please say it in the comment section. Turkey lèmi fẹ́ fi ṣe, lèmi fẹ́ fi jẹ tọ̀dọ̀ mi. Ó máa ń da white soup Ofensala. Tí bá ṣe ń pa kẹ́ máa já mi ẹ̀yin ọmọ Igbo. Ó máa ń da kẹ́ lo chicken or turkey ló máa fi ń dùn dáadáa. So turkey lèmi yàn láàyò láti lò láti fi ṣe tèmi. Iṣu lélẹ̀ thickener ni. Ofensala ó máa ń nídìí kí ó mú rọ́pọ̀. So iṣu la fẹ́ fi lèmi fẹ́ fi ṣe tèmi. Àwọn míì máa ń lo cocoyam tó ti yẹn, bọ̀ iṣu lèmi yàn láàyò. Òun ni mo ti fọ̀ tí mo ti dice báyìí. Ṣé ti rí mo ṣe dice ẹ̀. Crayfish lélẹ̀, kò sí Ofensala tó ń sè tí wọ́n kì í fi crayfish sí. Iyọ̀ lélẹ̀, stockfish lélẹ̀. Stockfish ẹ̀yin náà mọ̀ pé ẹ bá mọ àwọn ará bí wọ́n like stockfish. So Ofensala náà wọ́n like kó máa fi sí. So stockfish lélẹ̀ mo ti ṣàn gbóná àti fomi warm water àti fi ṣàn àti fi yọ gbogbo ìdọ̀tí ẹ̀. Òun lẹ ṣe rí tó clean báyìí. Adun ọbẹ̀ lélẹ̀, àlùbọ́sà lélẹ̀. Ìwọ tó bá mọ̀ mi mọ̀ pé mo fẹ́ràn àlùbọ́sà dáadáa. Ọlọ́run tó wá bá mi ṣe rẹ́gí ni wọ́n máa ń lò sínú Ofensala wọn ló bá ṣe gẹ́gẹ́ tó. Atarodo lélẹ̀ just for the hotness. That's fresh pepper. Then Ogiri Igbo. Ogiri Igbo lélẹ̀. Ó máa ń dàbí ògìrì tiwa. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ó yẹ yín ògìrì tí Yorùbá bí tí wọ́n ṣe rí lélẹ̀. Ogiri Igbo ló ń pè. Wọ́n ní ògìrì ó pè yí. Yes, ó pè yí or something. So ògìrì ó pè yí yẹn wọn kì í fi ń ṣe Ofensala. Wọ́n ní àwọn máa fi ń ṣe bí vegetables and all that, but Ofensala gangan Ogiri Igbo ni wọ́n ń lò. Òun lèmi ṣe rà á o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lóní pẹlẹru. Mo fẹ́ pè wọ́n lẹ́jọ́. Wọ́n náà wo ni mo fẹ́ pè lọ́jọ́. Yes o, àwọn ọmọ Igbo ni mo travel all the way to Anambra. Ṣó wá easy ni. Nísìnyí nǹkan tí màá kọ́kọ́ ṣe, nǹkan àkọ́kọ́ ni pé a máa kọ́kọ́ fi ṣe rí pé pot mi ti ń heat lọ. Ó máa ń dà kẹ́ kọ́kọ́ heat pan yín. Máa kọ́kọ́ fi ní very low heat o. A máa fi sí báyìí. Nǹkan tí mo fi ní pé ó fẹ́ dàbí kíní tiwa, ilá alásèpọ̀ àbí àpọ̀n wa, òun ni pé wọ́n fún pọ́ọ̀tù kan inú báyìí náà láti máa sí gbogbo ẹ̀tàn. Báyìí náà ni gaskiya, kò sí nǹkan kan mímọ́. So ní báyìí, máa da stockfish wá sí. Máa da stockfish wá sí. Máa fi àlùbọ́sà sí. Máa fi ata sí. Mo bèrè ǹjọ́ tí mo lọ bèrè lọ́wọ́ ẹni tó kọ́ mi mú ní ẹjọ́ kí ló dé tẹ́ fi ń pè ní white soup. Wọ́n wá ní pé torí kò kí ń ní ẹ̀rí pé látẹ̀kan mi ò fi blended tomato kìíní kan mo ní òkè pé ìtorí ẹ̀ ni. Then crayfish wa òun lélẹ̀, ọ̀pọ̀lọpọ̀ crayfish ni wọ́n máa ń fi sí. Màá wá fi ẹja wa yìí, mi ní túká, ó máa túká fún rẹ̀. So òun lélẹ̀, màá wá da omi sí. So màá wá da seasoning sí, ìyẹn adùn ọbẹ̀. Màá season ẹ̀, ó máa fine, ó máa dùn dáadáa. Then Isebe sí, ìyẹn iyọ̀. 1 full pot la pè é, 1 full pot of soup. Iṣu yìí a máa wá fi sí báyìí. Torí a fẹ́ jẹ́ kí iṣu yẹn kó rọ̀ dáadáa. Ẹ pé mo sọ fún yín pé sísì ẹ̀
ẹ̀kan ni ní wàhálà nù. Ògiri yóò pè yín náà. Ogiri Igbo, yes, Ogiri Igbo yìí. A máa fi sí. Báyìí. A máa fi sí. Iṣẹ́ tí ògiri ti wá ń ṣe náà ló ń ṣe bí irú. So ní báyìí, a máa fi síbẹ̀. A cover. Ó máa hó mọ́ra wọn ṣùkùṣùkùṣùkùṣùkù. Tí wọ́n máa padà dé, màá wá wò bóyá àwọn iṣu yẹn ti rọ̀. Then, màá move to the next level. Meanwhile, mo máa gé Uziza leaf wide. A máa chop it. Ẹ máa bí mo ṣe máa ṣe ìsìn. Aroma yìí, òun aroma yìí. Ṣé ó dà pé mo wà ní, ọya, ọmọ, Alase ni mí, any food, any trial, má bá kan lẹ̀. Kí ló dé? Àwọn pípọ̀ yìí gbádùn. Ṣé nǹkan tó ń bí sí rè? Ofensala, mo sọ wípé ẹja yẹn máa túká, ẹ ti rí. So ẹ má bọ́dà nípa egungun yẹn mọ̀ pé ó ẹ lè jẹ oúnjẹ Igbo kẹ má rí go slow, ẹ̀yin náà mọ̀ ẹ gbọ́dọ̀ rí ni. So òun lélẹ̀ omi yóò tó mo sì máa hard omi mọ́, but however nǹkan tí mo fi ṣí ń sìn òun ni mo sọ lẹ́ǹkan pé iṣu yẹn ti rọ̀ ẹ ti rí wọ́rọ́ fúlì ló wọlé. So màá kó sínú blender. Gbogbo iṣu yẹn mo fẹ́ kó sínú, ẹ rí pé ó ti rọ̀, gbogbo ẹ̀ mo fẹ́ kó sínú blender. Ẹ máa wò pé èwo tún ni Alase mi ń sè yìí. Kò sí oúnjẹ tó lè ṣe mọ́ yín, wọ́n ṣáà fọkàn sí. Tẹ̀lé mi, mi ò lè ṣe ẹ lọ́nà. Torí mo mọ̀ pé nǹkan tá a máa jẹ sínú ara wa ni. So I can cook rubbish. Ọmọ àwọn Igbo ń gbádùn. Ṣé ẹ ní fún mi lórúkọ Igbo báyìí? Kedu Adun. Ṣé pé gbogbo ẹ̀ ṣì wà ní orí iná ń sẹ́ngẹ́ mẹ́ǹgẹ́ lọ? Ẹ ṣáà rọra fílẹ̀ bẹ́ẹ̀, ẹ kó iṣu. You see, wọ́n ti fún mi lórúkọ Igbo. Ngozi Ika. Ngozi Chukwu. Ṣó fit mi? Ó yẹ ó kú ká kó èdè báyìí ni. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Nǹkan tí mo fi like oúnjẹ yìí ni pé kò sí pàǹdà pọ̀tù, à ń dà á ṣe kí bó bá ṣe sùn as you lay your bed, that's so you go lie on top am. Ṣé gbogbo iṣu ni mo ti kó báyìí? So it's more like pepper soup, but kò ń ṣe pepper soup because gbogbo àwọn èròjà native wọ̀nyí. So màá wá add little omi mọ́ torí soup ni kò tún gbọ́dọ̀ ṣàn ju o. Kíní ló máa thicken ẹ̀ tó bá ṣàn. So àwa tún dà crayfish wa tó kù sí. Ní báyìí ẹ lè taste ẹ̀ tí yọ̀ bá tó àbí seasoning, but èmi seasoning mi ti tó yẹ not perfect. Now let's move to the blending. Alase ni mi má pa mí nà, kẹ má pa mí nà. Orin yẹn tí bá gbọ́ lẹ́nu anybody tí ò bá sanwó kó tó máa kọ́. So now mo ní láti dà a máa já sínú ọbẹ̀ wa ni ṣé tí rí bàtà fi pè ní thickener nìyẹn. So òun ni láti jẹ́ kí ọbẹ̀ yẹn kó mú rọ̀ together, kọ́bẹ̀ yẹn kàn máa ṣàn lápàtì ṣó ti yé yín. So a máa já sí báyìí lẹ́gbẹ̀gbẹ̀. Ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yá já sí lẹ́gbẹ̀gbẹ̀
lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ ọkùnrin ń dunnú lórí oúnjẹ Alase ọkùnrin ń dunnú lórí oúnjẹ. But I'm always happy when I cook good meal. Oúnjẹ tó bá ṣara lóore. So ẹ rí. So a máa ṣe báyìí. Báyìí máa já sí nìyẹn. Tíknà yìí ó ti tó mi ní ráńpẹ́. Kò tún gbọ́dọ̀ tí ó kì jù bẹ́yẹn. So báyìí màá wá fi sí medium low heat. Kó tún sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀ mọ́ra wọn ẹ̀rí. Iṣu yẹn náà máa tún ká ó máa ṣe ẹ̀rí. Tá bá tún máa wá. Let me clear this space. I'll be back in a jiffy. Ofensala. Aroma yín. Ó ń sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. Bó tó bá ti ń bá mi lọ rí pé mo ti kó iṣu yẹn sí, mo ti lọ. Wọ́n ti fún mi ní ngozi. Àbẹ́ adá òbí dẹ̀ kì í jẹ. Ẹ jẹ́ fún mi. Ìtọ́ ni wọ́n fún mi yẹ ó ti tó mi jẹ. Ṣé rí nǹkan tí iṣu yẹn ṣe sí pé ó ti tíìkì ọbẹ̀ yẹn. Òun gan ti fọ́ká. Ìwà pé ó fọ́ká síbẹ̀. Orí ẹ̀ ó fọ́ká. So white soup wọn leléyìí o. There's nothing more. A máa wá add Uziza leaf tí mo sọ. Ẹ lè mix utazi àti Uziza, but because pé Uziza yẹn, utazi yẹn ó máa ń korò. Or tó bá fẹ́ add sí bíntín ni. Of course white soup lọ́pẹ́. Ẹ má overcrowd ẹ pẹ̀lú green. Díẹ̀ náà la máa rọra lò. Wọ̀nba. Ló bá dùn. A máa wá cover. Ó kọ́ steam díẹ̀. Meanwhile, mi máa sáré fẹ́ ṣe iyán, behind camera. Iyán la fẹ́ fi lò. Iyán làwọn Igbo máa tó sọ jí dáadáa, iyán ló máa fi ń lo orúkọ báyìí. Jẹ́ sáré ṣe iyán behind camera. Mò ń bọ̀ nísinsìnyí, máa serve ẹ̀rí sharp. Ofensala. Kí ló ṣẹlẹ̀ mẹ́? Ẹ ti rí. Ó ṣan jù, kò tíìkì jù. Please rate my meal. Mo wá paná díẹ̀. Ó ti tán, ó yá ìbàjẹ́. Ngozi ló ń kí yín bí o. Ẹ wo yán mi. Iyán tó lẹ̀. But sometimes man wonder à ń fi iṣu jẹ́ṣu leléyìí. But still, it's a very beautiful meal. Ó dùn. Ó dùn. Reason tí mo dẹ̀ ṣe tún ní interest nínú kíkọ́ kíní ni pé mi really like ọbẹ̀ ẹ̀yọ̀ bẹ́yẹn. So, wọ ilé tí bá ti rí àwọn òpé òkè ọbẹ̀ náà ṣáà ni. Oh la la. Bọ́dẹ̀ ṣe máa ń serve rẹ̀. Ṣé mo try? Ṣé mo gbà? Ọmọ. Pẹ̀lú gbóná yìí. Ọmọ. Ẹni tó kọ́ mi ní oúnjẹ yìí. God bless the person. Ó gbóná o. There's one thing nípa oúnjẹ yìí. Tẹ́ bá gbé ẹyọ kan, ẹ ní fẹ́ stop. Method tí mo kọ́ yín bí mo ṣe ẹ mọ̀ pé nǹkan tó bá kì í ṣe tiwa. Tá bá gbé àyálò ó yẹ ká máa pè bó nígbà ṣe pé bó ṣe kọ́ mi nìyẹn, ẹni tó kọ́ mi dẹ̀rẹ̀ typical Igbo. Tẹ́ bá ń gbọ́ ọmọ Igbo gidi, òun ló kọ́ mi. So ẹ ṣe bí wọ́n ṣe kọ́ mi, bẹ́ẹ̀ mi náà ṣe wá gbélé fún yín. Ẹ ṣe báyìí. Ẹ wo, please before you go, subscribe. Ẹ jọ̀ọ́, I need to go and farabalẹ̀ kó mi. It's very tasty. It's delicious. It's everything. Bye. Mo love yín. Ó dàbọ̀.